Ọlọ́run bá wa pa gbogbo àwọn tí wọ́n bọ òrìṣà rẹ, kí ẹ̀sìn rẹ ó lè múlẹ̀, kí àṣẹ rẹ ó lè múlẹ̀, kí ìfẹ́ rẹ ó lè múlẹ̀, kí ọ̀rọ̀ rẹ ó sì lè múlẹ̀ ṣinṣinṣin. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, ọ̀pọ̀lọpọ̀ Mùsùlùmí, àwọn wọ̀nyí ni àdúrà wa láti ìpìlẹ̀, àdúrà àwọn bàbá wa, wípé kọ́lọ́run bá wa pa iná adẹ́bọrẹ́, kọ́lọ́run bá wa pa bọ̀rìṣà rẹ́, kó sì bá wa gbé ẹ̀sìn ga. Ǹjẹ́ Ọlọ́run gbọ́ àdúrà yìí? Ǹjẹ́ àdúrà yìí jẹ́ ìtẹ́wọ́gbà? Ǹjẹ́ Ọlọ́run tiẹ̀ lè gbọ́ àdúrà yìí bí? Ǹjẹ́ àdúrà náà lè jẹ́ àdúrà tí ó wọlé àṣẹ? Kí ni ohun tí Olúwa fẹ́ fi gbogbo àwọn wọ̀nwọ̀nyí ṣe nínú ìjọba rẹ̀? Ohun tí a ní ká gbé yẹ̀wò rèé lórí ètò lálẹ́ yìí, nígbà tó já sí pé ìṣe wa, iṣẹ́ tiwa, òhun ni láti fi ìmọ́lẹ̀ àgbọ́yé yé ọmọ ènìyàn, òhun sì ni láti mú àwùjọ wa di àwùjọ tí ń dùn, tí ń lárinrin láti ara àgbọ́yé. Síwájú ká tó tẹ̀síwájú, a kí Ọlọ́run ọba aláàánú jùlọ, olóore jùlọ, alágbára, Ọlọ́run tí ó dá ayé, tí ó sì ṣètò gbogbo nǹkan lẹ́yà méjì méjì, ó dá akọ, ó dá abo, ó dá ọkùnrin, ó dá obìnrin, ó dá òkè, ó dá ilẹ̀, Ọlọ́run tí ó ya ara ẹ̀ sọ́nà méjì, tí ẹ̀yà kan nínú ara ẹ̀ ń jẹ́ mímọ́, tí ẹ̀yà kan nínú ara ẹ̀ ń jẹ́ èṣù. Ọba àrírọ̀-àlá, a kí yín lálẹ́ yìí, a kí yín lálẹ́ yìí, nítorí pé ẹ̀yin nìkan ni agbára àti ìmọ̀ wa. Gẹ́gẹ́ bí a ṣe ń wá sórí ètò ní gbogbo ọjọ́ Àlàmísì, ní gbogbo ọjọ́ Thursday, ní ààyè yìí, Message of Life, bí a ṣe ń kí Ọlọ́run, a tún fi kí Ọlọ́run ṣíwájú, bẹ́ẹ̀ la kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Message of Life tẹ́tí wa pẹ̀lú wa láti orí Olúwa ṣeun abógunlóko Fúnmiláyọ̀ Ẹ̀mímọ́ United, Bákàrẹ̀ Àjọkẹ́, Ibrahim Muhammad, Rashid Hassan, Suleiman Ọláwálé, Azeez Tíkò, Òkìkíọlá Abísóyè, Sùnbọ̀ Adéyẹyẹ, Bọ́lá Abiodun, gbogbo ẹ̀yin olólùfẹ́ Message of Life, tẹ́ ẹ̀ ṣíà ètò náà, tẹ́ ẹ̀ lọ́ọ̀fù ètò náà, tí ẹ sì ń ní kétò náà máa tẹ̀síwájú, Ọlá Ọlọ́run orí àjẹǹjẹ tán ẹ̀ yóò túbọ̀ máa tẹ̀síwájú nínú ìgbésí ayé mi àti yín. A ṣàdúrà lọ́sẹ̀ tó lọ wípé a ó tún ríra wa, a ó tún pàdé lọ́sẹ̀ yìí, Ọlọ́run sì gbọ́ àdúrà náà. Ó ní kádùá náà kó wá sí ìmúṣẹ. Mr. Balogun Quadri, láti Bẹ̀jù Lẹ́kí, ẹ kú ijọ́ mẹ́ta o. Àdúrà tá a ṣe ń gbà náà, Ọlọ́run gbà á, Ọlọ́run sì mú un lọ sílé àṣẹ látún fi pàdé lálẹ́ yìí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, tí gbogbo yín mọ̀ sí amòye àgbà, mo kí yín o, mo kí gbogbo ẹ̀yin tẹ drop message àti gbogbo ojú tó ń wò wá lálẹ́ yìí tí ò lè drop message, tó jẹ́ wípé nínú olólùfẹ́ dáadáa ni wọ́n.
Ọlọ́run ọba túbọ̀ máa mú gbogbo àtẹ̀síwájú. Ayé ò ní sú wa gbé. Ayé ò máa yẹ wá ní gbígbé ni. Rísíkàtù yàyà, mo kíyàn, Músá Ádàm, mo kíyàn. Lálẹ́ yìí, kí ni ohun tá à ń gbé yẹ̀wò lálẹ́ yìí? Òun ni àlàyé nípa ohun kan tí ó ń rú ènìyàn lójú. A ní ká wá láti fi ìdáhùn sí àwọn ìbéèrè wa. Ẹnìkan ti béèrè rí pé kí lọ́lọ́run gan fẹ́ gbà nínú kó dá èṣù. Nínú àwọn ìbéèrè yìí, a ó máa rí àwọn ìdáhùn sí lọ́pọ̀lọpọ̀ lálẹ́. Àwọn èèyàn níṣòro látara ohun tó pè ní ohun tó dáa àti ohun tó pè pé eléyìí ò dáa. Torí pé láti ibẹ̀ la ti ń mú ọ̀nà tá a gbà láti lùgbèsí ayé wa. Bọ́sẹ̀dé Akíntọ́lá, mo kíyàn. Ọlá nípẹ̀kún. Ọlọ́run ọba túbọ̀ ṣàánú fún yín. A fẹ́ sọ̀rọ̀ nípa the power of duality. Agbára tó wà nínú Ọlọ́run. Ìtumọ̀ ẹ̀yìn Ọlọ́run tó ń yara ẹ̀ ní méjì. Mo fẹ́ kí gbogbo akọ́kọ́ lọ mọ̀ lálẹ́ yìí. Lọ́sẹ̀ tó lọ, àwọn tá a ṣàlàyé ọ̀rọ̀ nípa ìràwọ̀ ìhà tó ń kọ sí kádàrá àwa ènìyàn. Ṣùgbọ́n lọ́sẹ̀ yìí, àwọn ìmọ̀ kọ̀ọ̀kan wà, àwọn àṣírí kan wà tí ó já sí pé ó ń bẹ lára ọmọ ènìyàn tọmọ ènìyàn wòye sí. Àwọn ohun kan wà tó jẹ́ wípé lábẹ́ ni gbogbo ìgbésí ayé wa ti ń rìn ló sì ti ń ṣẹ̀mí. Lábẹ́ ni gbogbo àwa ènìyàn ti ń ṣẹ̀mí. Ṣùgbọ́n tá ò ṣàkíyèsí. Gbogbo olólùfẹ́ Message of Life lálẹ́ yìí. Ẹjẹ́ á tún wá nǹkan fìdí ní ká fi etí gbéyàwó ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ẹ má jẹ́ àgbàgbé láti máa love ètò yìí. Bá a ṣe ń wò yìí. Ẹ ṣáà jẹ́ ká máa love ẹ̀, ká máa like ẹ̀. Má gbàgbé láti share Message of Life fáwọn olólùfẹ́ ẹ, àwọn ọ̀rẹ́ ẹ, àwọn alábàágbé ẹ, àwọn ẹbí ẹ, kí gbogbo wa lè lọ kọjọ jàǹfààní ètò náà lápapọ̀. Agbára Ọlọ́run pọ̀. Mímọ́ Ọlọ́run ọba tó dáhùn lọ́nà méjì. Wọ́n ní bójú bá ṣe méjì, a ríran kedere. Wọ́n ní bẹ́sẹ̀ bá ṣe méjì, a tẹ̀nà wàṣàwàṣà. Túmọ̀ sí wípé gbogbo ohun tá a bá ti rí ojú kejì fún ni ń jẹ́ ohun rere tí sì ní ẹ̀yìn tí látúnbọ̀ tán dáadáa. Àṣírí gbogbo wa tá à ń jẹ́ ènìyàn ni pé wọ́n dá wa látara ohun méjì. A ṣàlàyé àwọn nǹkan kan láwọn ìgbà kan tá a ti ṣètò sẹ́yìn níbi ọ̀rọ̀ nípa dúdú àti funfun. Látara bẹ̀, a kàn yà sí bí ohun tó ń jẹ́ Ọlọ́run àtohun tó ń jẹ́ Sàtánì tí à ń pè ní èṣù. Abọ́sẹ̀dé Akíntọ́lá, ẹ ṣeun. Ọlọ́run ọba máa lékún àánú ẹ̀ lórí tiyín náà. Adéjùmọ̀ Ajíbọ́lá, ẹ kú àtàárọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta. So, níbẹ̀ yẹn a kàn yà síbi ọ̀rọ̀ Ọlọ́run àtojúkejì ẹ̀ nítorí pé à ń sọ̀rọ̀ nípa dúdú àti funfun. Ṣùgbọ́n lálẹ́ yìí, a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀yà méjì. Tí a tara àwọn ẹ̀yà méjì yìí dá gbogbo ohun tó ń ṣẹ̀mí. Ní ìgbà ìpìlẹ̀, wọ́n ní ìpìlẹ̀ ohun gbogbo, òun ní ohun nǹkan tó yẹ pé látara kinní yìí ni gbogbo ayé ti ni wọ́n ti exist. A ti ṣàlàyé àwọn ọ̀rọ̀ tó pọ̀ nípa ìbẹ̀rẹ̀ ayé.
ta o si tun ma ya sibe nigba ti oro ba gbe wa lo sibe. Now, nigba ti a ba wo dida ohun gbogbo, a ri pe lona meji meji la da ohun. A da somo, a si da ile. Ninu alaye ta se lose to lo, asiri to wa lara ohun meji la fe salaye lale yi o. A da somo, a da ile. Tumo se pe oke ati ile. A da okunrin, a da obinrin. A da awon kan ki won ga, ka won kan o si kuro. Be ni a da oju ni meji meji. Ise ti alakoko oju nse oto ni, ise ti ekeji nse oto ni. Ise ta koko oju nse oto ni, ise ti keje nse oto ni. Be ni a da a fun omo eniyan leti meji. Oto ni ise ti akoko. Bo je eti otun, oto ni ise ti ose. Nibi to ma ti understand e ni pe ti wo na ba to un ti ata sile e to ba lo gbo mejeji boya abi merin awon eto to sapa bi atawon eto to sapa bi wa ri pe sound to njade lapa bi un e ja ti soro e ja lo earpiece earphone tanki beti to ba ki beti wa sakesi pe sound ti eleyi ti to to n gbe waya to si to si n gbe wa orin yen na orin kan na to n gbo yen na de lo n gbo nibe lo ti ma ri pe information ti won to sara mejeji ototo ni ti kan ba baje to ba je pe yi to gbe ti won gbe version bi treble ati gbo awon kan to se titi ni won gbe si to ba je pe iyen lo baje apa keje yen a gbe beat ti yen a ma gbinle ka so pe egbe boya bass or something la pe juwe mi isolo ni so mi fi be mo pa so ṣùgbọ́n wà á rí pé ìkan á máa fọhùn tó kẹ̀ ìkan á máa fọhùn tó tínrín níbẹ̀ ló ti gbọ́dọ̀ understand ohun tí wọ́n sọ pé etí kọ̀ọ̀kan fẹsẹ̀ wọ́n á dẹ̀ ti kọ́ sínú earphone yẹn pé eléyìí ni right eléyìí ni left wọ́n ń jọ́jì ntẹ́ tí ọ̀tún ṣe àti ntẹ́ tí ò sì ń ṣe látara earpiece yẹn náà fi ṣe bẹ́ẹ̀ wọ́n mọ kí ni báwo irú information wo le tí ọ̀tún ń gbọ́ irú èwo le tí ò sì ń gbọ́ tẹ́tì kan bá di ọ̀tọ̀ ni bí information ṣe máa wọlé sínú làákàyè ọmọ èèyàn. Gbogbo eléyìí làgbọ́ yé àwọn tí wọ́n ń jẹ́lẹ́kọ̀ọ́ kí wọ́n tó máa ṣe nǹkan jáde. Nígbà tá a fún ọmọ ènìyàn níhò mú méjì bí kan bá dí nẹ́tíwọ́ọ̀kì háàtì bí atẹ́gùn ṣe ń ran háàtì lọ́wọ́ kò ní rọrùn bẹ́ẹ̀ mọ́ nítorí pé tagbára tagbára lẹni náà máa fi mí. Wọ́n fún wa lọ́wọ́ méjì ẹsẹ̀ méjì kódà kóró ọkùnrin méjì náà. Kí ló fà á tá a fi ṣe bẹ́ẹ̀? Nítorí pé a dá ayé látara agbára méjì. A ní nǹkan kan tá à ń pè ní energy of the universe. Àwọn energy yìí ni agbára tá a tara ẹ̀dá gbogbo ayé. Agbára tá a tara ẹ̀dá gbogbo ayé yìí mo kíkọ́ lájọ ìdòwú Suleiman Àkànbí Àdè ẹ káàbọ̀ sórí ètò yìí. Lára agbára yìí ńlá ti ṣètò gbogbo ayé wọ́n wá ní agbára yìí pín sí méjì. Agbára méjèèjì yìí agbára kan ó crack ó pẹ́ra ẹ̀ sọ́nà méjì. Lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́ wọ́n gbà wípé agbára àkọ́kọ́ òun jẹ́ power of possibility. Àbí ká sọ pé positivity. Ká sọ pé agbára kejì ni power of negativity. Positive àti negative méjèèjì ni wọ́n tò pọ̀ tí ayé fi ń jáyé. Positive àti negative méjèèjì ni wọ́n tò pọ̀ tí ayé fi ń jáyé. Látara méjèèjì yìí ni gbogbo ohun tó wà nínú ayé ti yọ. Látara méjèèjì yìí ni gbogbo agbára
gbogbo emi gbogbo eniyan gbogbo ara to nsele ninu aye atara mejeje la won ara yi ti yo mi fe daruko lodo awon eleko oluruko ti won pa won energy mejeje yi nibe ni gbogbo onirin ajo eko abi onirin ajo emi abi onirin ajo agbara ti tap current Eja wa shakiesi awon energy mejeje latara ohun ta npe ni emi abi alujonu abi malaika energy meji ni o ani kan sise positive ikan sise negative Eja mu alaye nipa awon energy lara awon ti won je emi Afeso nipa agbara ohun meji. Nitori ki gbogbo ta nse ninu aye lo nda ohun meji meji na ni. Ninu ko jeun abi ke bi pa. Meji yen na le sele se ni di onje. Ninu ko ri dunu tabi kinu e o baje Olorun ma ba wa nu je. Meji yen na le sele se yan. Inu ke yan riran tabi ko sala e riran. Inu ko le soro tabi ko sala e le soro. Inu ko le rin tabi ko salaye le rin o le ma rin ko tun salaye ma le rin at the same time so ori ajo meji yi lo mo eyan tin se mi inu ko gbon tabi ko go eyan le gbon ko tun go papo at the same time so eyan wa le gbon titi ko wa ma go ngba kan eyan o de le go titi ko wa salaye ma gbon so eyan o le inu keyan yagbon tabi ko bimo ikonu mejeji ni yo ma sele nibi ti oro duality ohun meji agbara meji to di aye mu bo se sise niyan so ta ba mu topic kan wi pe kini yi ma sele afi ka fun ni opposite side ka fun ni alatako legbe Baba ti fun lara tako ni o je kikini yen o ma pare. Eji awo awon ti won se ina. Awon ti won ibi ta nbo ni agbara to wa laarin ohun meji meji. Awon ti won se electricity. Won ni ninu wire, won ni positive, won de negative. Koda ninu moto Load the battery by wa de positive kini wa de negative additional je so mi lawon ti share message of life fun eyan dozen kan eyan meji la ko ni yen gbogbo ba se share message of life gbogbo re ta ti le fojo to ti pe olorun wa dari e wa siwaju gbogbo wa bene anu olorun ni fi wa le o rashida bola mu kiyin wa alaikum salam e ku ataro Eja gbiyanju lati ma share eto yi agbara to wa ninu ara meji t'Olorun ba faye da oni ta nsalaye lowo ki ya le tesiwaju ka si le gbo Olorun ye ati gbogbo to da ta ba ri positive a ri negative latara connection mejeji lo ma fun wa ni imole power like on ta npe ni power ta n refer si ni ina nepa nibe lati se ma ri ina mu wole tumo si pe to ba si pe negative yi nikan ni ti o ba ni agbara ti wa ki positive nikan ni ti o ba ni agbara negative koni le mu re wa e je ka apply kini isara gbogbo nkan eniyan Teni yan ba le ma sere lo. Kini da keji re. Kini yan shaburu. Ti o ba ti ma shaburu ko ti di complete human being. Ni to di pe positive lo duro lara yan. That is ko ma sere. Ko si negative. Un to si di ven je yan. O ni agbara laarin ohun mejeji. So, leyin yen. E je ka wo arin awon spirit. E ma gbagbe lati ma love program yi ko le ma help wa lati
lati gole ma help network yen lati duro dede e sha ma love message of life e ma like be se like yen olorun ba laanu a ma like yen you know ma gbagbe lati share eto yi o ma gbagbe lati share eto yi ma gbagbe lati share message of life bo ba se share yen anu olorun a ma shawari e yo si ma wa ni gbogbo igba gbogbo aye ati gbogbo ibi to ba tin de wa ma ba anu pade mo salaye oro kan nigba ta nsoro nipa dudu ati funfun ta gba be ya sodo olorun ati arakunrin ta npe ni satani mo ni apojuwe won da bi at bi owo bayi oi seri owo apojuwe agbara ta fi da aye o da bi agbara otun ati osi positive ohun ni apa otun to funfun e negative ni apa osi e to dudu yi sugbon ninu owo yi nikan lo ti ma ri mejeji eko yi ni awon kan gboye ti won fi gbagbo wi pe olohun na ni isu ma fe ka farabale gboro yi o eko yi ni awon kan gboye ti won fi gba wi pe oba to npe lolohun yen ohun na le isu mi ni fe ka won yen o se oro mi gbo o se mo ke mo gbe owa bayi wo to ba wa pelu wa sa je ka ma ri comment e londa video yi mo gbe owa bayi awon kan gba pe ninu owo yi kan ki se pe a se la owo yi si meji Christy Ekins e ka bo won la won ti share message of life thank you so much e ku bi wole sa ni wa la leyin Olorun oba tun bo ma wa pelu yin amu gugu wa tesiwaju se mo yi pe ngba ta ba mu owo yi e ja so pe bi kini se wari abi ka sapeju e latara oju iwe oju ewe ikan ta ba slide e bayi oju ewe yen o kori si bi o tun kori si ibi ninu idi kan ninu ewe kan soso lati ma ri otun ati osi ninu owo yi kan so lati ri otun yi ati tun ri osi yi awon eleko kan wa tara be gbo ye wi pe ohun te npe lolohun ohun na ni isu nigba to ba nsise otun to nlo agbara positive yo ma je oba mimo to ba nlo agbara negative e o si ma pe ni isu Olatunji Yusuf Olayiwola e ku gbiyanju won awon ti share message of life gbogbo family awon family members awon e seun Olorun oba a share oruko yin fun gbogbo awon ti won se yin laanu lose yi ko ti peju fo Olorun lati se be Olorun o si se be fun yin o se be fun gbogbo lolufe message of life na ati amoye agba to n sadua fun yin be ni yo si re o ti re be na bo se ma re ni so won wa ni nigba ti Olorun ba n dara yire ninu aye enikan se mo wi pe e ni so pe su ni e ni oluwa o ma se o sugbon nigba ti aburu ba n sele si eda kan e o ma so wi pe ise isu ni nitori pe awon eleko yi n beere wi pe nje ohun kan le sele leyin agbara ta n pe lolohun ibi tagbo ye ti won gbe won lo niyan won ni nje ohun kan le se ta ba pe nkan ni superior ta ba pe nkan kan ni superior ta pe ni the almighty agbara ko nkan gbodo wa de ko wa supersede ta si gba wi pe this is the only source ti gbogbo to exist ti to fi exist this is the only source the only creation like the only creator to le create gbogbo to ba wa the only source of creation ohun ni Olorun ta soro e so if he is truly the source to de je pe ko selomi leyin a ja si wi pe ohun kan nigba to ba n dara ire yo ma je mimo nigba to ba n dara ibi e ma wa pe ni isu lodo awon eleko
awon kan tun gba lapa abe yen se mo pe ni be yen se a ma wo pe meanwhile awon ti won gba bayi won fun wa ni eri to po lati believe pe be ni ohun to nje olorun yi ina ni nje esu nitori wi pe se mo pe ni bere oro mi mo je ko ye wa wi pe a gbodo ri ohun meji ohun kan o le duro nigba ti o ba si idakeji fun ohun kan o le duro ti o ba si idakeji fun yo wo se ngba te di barista se ri ko lintin ngba te di sa idi osupa nse se ri paso ni ko gbodo ma si te ba wa wo awon mejeji e ri pe positive and negative ni won ti kan ba shalaisi fun kan e ni gboruko keji na mo sugba ti kan ba se n wa ikeji na o si ma wa eyin e shakiesi ohun ko se baba Collington na nse o sugbon nigba ti ore won wa laye barista oruko ati ohun won si jaye daada nko se won bayin na o sugbon won ti won wa lori field lori papa nitori pe keji won si wa nise won ti wa ni ipo baba ti won mu sakole lo ba won ti wa ni ipo baba asale nitori pe oju keji won o se nto si mo so gbogbo nte ba ti ri lotun o gboro ro si e o da ma ti e awon ti won gba bayi awon so wi pe olohun na ni esu an ko wa ni no be ko olohun wa loto esu wa loto awon e pin won soto won ni ohun re o olohun lapa otun yi o esu wa ni apa osi won jo duro lototo ni so ibere wa waye laarin awon mejeji wi pe se ta lo da esu oro esikola wa nso mi mo ma saba nso o oro esikola nso mi o ta ba de di to ba de bi esin mo ma saba nso wi pe bere lowo awon afa yin abi awon oluso agunto yin ṣùgbọ́n ọ̀rọ̀ ohun tí ọmọ èèyàn nílò láti mọ̀ làwọn ń ṣàlàyé mi so àwọn ẹlẹ́kọ̀ọ́ wa gbà wípé ẹ má jà sọ pé ọlọ́run náà ni èṣù ká má gbé wọn sídìí igi kan ẹ̀jẹ̀ á sọ wípé mo kí ṣówọlé dáadáa aláàjì ṣówọlé dáadáa ẹ káàbọ̀ sórí ètò yìí mi rò pé mo bá yẹn pàdé lórí afẹ́fẹ́ lálẹ́ báyìí pẹ̀lú wárí ẹ lè máa ti wò ètò yẹn lẹ́yìn tá a bá parí ẹ̀ ṣùgbọ́n kẹ́ ẹ máa wò lórí ètò báyìí mi rò pé mo pàdé yín bẹ̀rẹ̀ aláàjì ṣówọlé aziz nínú àwọn alátìlẹyìn wa lọjọ tó ti pẹ ni wọn ọlọrun ní paṣọ ọgbàdà àwọn yín lára o ayé ò ní wọ yín láṣọ òde bẹẹ ni òórùn yín tó ràn yín kò ní wọ láéláé ọláàṣẹ àwọn tí wọn ń pàṣẹ ó ṣe máa rí nìyẹn ìyẹn ti rí bẹẹ so àwọn eléyìí wá sọ wípé méjì ni ọlọrun dúró lọtọ báyìí èṣù dúró lọtọ báyìí understanding àwọn èèyàn nípa ohun tó ń jẹ́ positive duality ni là ń ṣàlàyé o ó lè yàtọ̀ sí ìgbàgbọ́ tìyẹ lábẹ́ ẹ̀sìn tìyẹ ṣùgbọ́n gbọ́ kó fiyè sí n tá a wà lórí ènìyàn ẹlòmíì mo máa sábà ń sọ pé religion should be by choice not by birth torí pé wọ́n bíbi sídìílé onígbàgbọ́ ìyẹn ò jọ́ọ̀jì kó yẹ kó o ṣègbàgbọ́ ó yẹ kó o lọ ṣèwádìí religion tó bá tẹ̀ lọ́rùn ẹ jẹ́ ń wọlé iná wò ṣó wà òkè jẹ́ ń wọlé iná wò ṣó pè mí jẹ́ because religion is just a way to serve your God kì í ṣe by fire by force. Mo mọ̀ gbólóyè a máa gbọ́ mi yé ewé ojú ọ̀nà kan tó o kàn fẹ́ gbà láti sin ọlọ́run ẹ because kó tó di pé àwọn ọ̀nà yìí kó tó di pé àwọn tí wọ́n la ọ̀nà yìí kalẹ̀ dé àwọn èèyàn ń sin lọ́hùn ọ̀nà tí wọ́n mọ̀ tí wọ́n ń gbà yẹn náà ni wọ́n ń lò láti sin lọ́hùn so religion should be by choice not by force you must do it you have to do it èmi ni bàbá ẹ èmi ni dáàdì ẹ o gbọ́dọ̀ máa kàwé o gbọ́dọ̀ máa o gbọdọ̀ má ṣe pásítọ̀ o gbọdọ̀ má ṣàfà o gbọdọ̀ má ṣàwo
Gbogbo ẹ by choice ni ẹlòmíà tún nígbà tóun lọ lé yẹmí wò wọn ní kóun wá tẹfá láyé òun ó fi là another case nìyẹn ká máa dára wa láàmú lọ sápá bẹ yẹn tó bá dọjọ iwájú a máa tọ ibẹ yẹn wò kí ló ń jẹ à ń tẹfá à ń ṣẹfá kí ló ń jẹ bẹ àǹfààní wo ló wà lára ẹ ǹjọ lè ran kádàrá ẹ lọwọ àbò kan ṣeré tọ́yá pé lè ran kádàrá ẹ lọ́wọ́ irú kí ló lè ran kádàrá ẹ lọ́wọ́ nínú gbogbo prógráàmù nínú gbogbo package yẹn èwo gangan ló lè help destiny nínú ẹ̀ so ìyẹn ni ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ là ń sọ bí má gbàgbé láti ṣe message of life gbogbo ojú tó ń wò mí gbìyànjú kó love message of life gbìyànjú kó ṣe message of life gbìyànjú láti follow page yìí ká lè jọ máa jàǹfààní ètò náà lọ so nínú àwọn àlàyé tá à ń ṣe àwọn yẹn wá àwọn apá kejì sọ wípé no ẹ já sọ pé ọlọ́run dúró lọ́tọ̀ èṣù dúró lọ́tọ̀ agbára positive wà lọ́tọ̀ agbára negative wà lọ́tọ̀ mo kí ọmọ mi aláàjì abdulmajid gbogbo ìgbà ni mashama máa ń mísì ẹ dáadáa saheed salau mo kí ọlọ́run àtúbọ̀ mọ́ wà pẹ̀lú yín wọ́n ní agbára ọ̀tún wà fún ọba adẹ́dá agbára ọ̀sìn wà fún ìdàkejì ẹ̀ tó ń jẹ́ ojú kejì ẹ̀ ṣùgbọ́n ibẹ̀ làwọn kan ti wá bèrè pé ṣé ọlọ́run náà ló dá èṣù màá ṣàlàyé illustration yìí fún wa látara complete human being because ìwọ tó ń jẹ èèyàn èṣù wà nínú ẹ ọlọ́run náà sì ń gbénu ẹ ẹ jẹ́ àtara bí ọkàn àbí èrò kátara ẹ wò wà á kàn máa wò ń tọ́yìn pé ó dẹ̀ ń ṣe ń bí kan kí n lọ kí ni ká pé ìwà àbàjẹ́ wo ló kálẹ̀ náà o kí ni ká pé ó ń ṣe mí bí kí n kí lẹ máa ń ṣe yẹn náà abdulmajid èwo ni wọ́n máa ń ṣe ń tiẹ̀ mo kí gbọ́ láhàn èwo leléyìí orúkọ yìí lágbára díẹ̀ o hb gbọ́lá hàn na allah àbí táwa ṣíṣe kambẹ nìyẹn sheriff ibrahim ọlájídé ẹ káàbọ̀ so ẹ já sọ pé ó kàn ṣe ń bí kí n lọ mú nǹkan kí n lọ lu kí n lọ múra mi kí n lọ ṣe fàájì tó bá lọ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ ọmọ ènìyàn lásìkò yìí wàá gbà wípé èṣù ń lò ẹ lọ́wọ́ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ ọmọ èèyàn torí pé àwọn ẹlẹ́kọ̀ọ́ kan tún lọ lórí ẹ̀ pé kò sí ohun tó ń jẹ́ èṣù ń lòyàn but ìyá máa waste time wa ọ̀nà bòmíì tó nìyẹn so àbí jẹ́ nǹkan lọ́gbọ́n ọmọ jáde kí n lọ gbọ́ ọmọ sùn èyí tó ṣe yẹn náà ká gbà wípé irinṣẹ́ èṣù ni tó ń ṣe lọ́wọ́ ẹ right níjọ́ mi yóò sì ṣe wípé wákàtí márùn mi ò gbọdọ̀ kò gbọdọ̀ dí jẹ́ wá lọ kírun àwa kírun ọ̀sẹ̀ kìíní ọ̀sẹ̀ kejì ọ̀sẹ̀ kẹta ọ̀sẹ̀ kẹrin níjọ́ mi àádẹ́ ṣe ẹni ṣe pé mi ò gbọdọ̀ pa service ìjọ sunday jẹ wà lọ service every sunday àwọn èèyàn náà mọ̀ pé ọmọ yìí máa ti di born again ìyẹn ni pé níjọ́ mi wà positive yẹn máa govern life positive energy yẹn máa govern níjọ́ mi negative energy máa govern àwọn ilé wa ni ọlọ́run wà lọ́tọ̀ ìkejì ẹ̀ wà lọ́tọ̀ ṣùgbọ́n ṣọlọ́run ló wá dá kejì ẹ̀ yẹn àbí kejì ẹ̀ náà dá wà àwọn bá gbà wípé tó ṣẹlẹ̀ ni wípé ìdí igi kan náà ni méjèèjì ti wù agbọ́yé àwọn kan là ń rí bí èèyàn ìdí igi kan náà ni méjèèjì ti wù ṣé ẹ mọ̀ wípé apá ọ̀tún yìí ó wà nínú ara yìí apá òsì yìí náà ó ṣe kí ni o nínú ara yìí náà ló ti wá méjèèjì ló di agbára méjèèjì ló di ènìyàn ẹja kan sọ pé apá kọ ṣe mọ̀ pé pàtì báyìí la pe èèyàn nígbà tá a bá wo àyà ọmọ ènìyàn wàá rí pé wọ́n là sí méjì ni ìkan lọ fún ọ̀tún ìkan lọ fòsì méjèèjì ló wá di nǹkan tí à ń pè ní ènìyàn so wọ́n gbà wípé ọlọ́run dúró èṣù dúró méjèèjì ló di agbára tó ń darí ayé méjèèjì ló di agbára tó ń darí ayé ló di ìmọ̀ tó ń darí ayé
ilo fa to ja ti pe to ba n gbadura wi pe olohun ba wa pa awon olosha re tori wi pe iwo gbagbo wi pe awon ti won wa ni di isu niyan mi wa be de ko iwadi kankan so wi pe gbogbo olosha le lesu iwadi kankan so pe gbogbo olosha le lesu adediran adegbite to iwe mi mo wọ́n nínú àwọn dùn láti wà pẹ̀lú wa lálẹ́ yìí azeez tí kò ká lọ ṣọmọ tí kò ká lọ ṣọmọ èmi ò sọ bẹ́ẹ̀ o ẹ̀yin lẹ mọ àwọn ọmọ tẹ́ ń ṣe o sórí àmọ́ bóyá ìyá inú ilé náà wà lórí ètò lálẹ́ yìí nìsín kán wọ́n àwọn òkú àmọ̀ ìyá àgbà ló ń gbé yín lọ ṣọmọ mi ò gbé yín ṣọmọ èmi náà ò ṣọmọ o so àwọn eléyìí wá gbà wípé agbára méjèèjì ló di odidi kan tó ń darí ayé so tó bá ní ọlọ́run bá wa pa èṣù ìbéèrè wà dáadáa wípé but lọ́jọ́ gíná àná ńgbà tí èṣù ò gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu according to that story èṣù ò gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu ilé tọ́lọ́run ò lè lù àbí kọ́lọ́run kúkú pa ọlọ́run tí ìròyìn ẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn yẹn sọ pé kò sí ohun tó ṣẹlẹ̀ kò sí ohun tọ́lọ́run tó fẹ́ ṣẹlẹ̀ nínú ayé tí ọlọ́run ò mọ̀ sí so kò wá gbọ́dọ̀ wá dínra ẹ̀ kó pínra ẹ̀ mẹ́ran o ò gbọ́dọ̀ pínra ẹ̀ mẹ́ran kò fẹ́ torí pé ẹ̀ ó kàn wù mí bẹ́ẹ̀ ni kò wá tún display ara ẹ̀ as a powerless almighty ó yá ṣe kínní èṣù wá nínú mi ṣe tá a sọ pé ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni kò yẹ kó gbọ́dọ̀ pínra ẹ̀ mẹ́ran kó wá sọ wípé torí pé mo fẹ́ káyé rí pé èṣù náà lágbára kó wá torí ìyẹn kó yẹ ìyẹ agbára tara ẹ̀ pé kò wá rí nǹkan kan ṣe fún àyàfi kó ṣépè fún àkọsílẹ̀ yẹn sọ pé ọlọ́run wá ṣẹ́ èpè fún ọlọ́run ṣẹ́ èpè so àwọn ẹlẹ́kọ̀ọ́ yẹn gbà wípé no kò lè rí bẹ́ẹ̀ ohun tó wà ń bẹ̀ ni pé agbára méjèèjì yìí ni wọ́n fi ń darí ayé ìyẹn ló fà sọ pé tó o bá rẹ́nìkan tí ó lóun ń jalè o gbọ́dọ̀ rẹ́nìkan tó láà á lóun ọlọ́pàá tó fẹ́ mú o lè tó bá rẹ́nìkan tó ní òun ń ṣe oògùn wà á rẹ́nìkan tó lóun ò láìkì oògùn tó bá rẹ́nìkan tó lóun ń gbàdúrà wà á rẹ́nìkan tó lóun ò ní gbàgbọ́ nínú àdúrà tó bá rẹ́nìkan tó ní òun mọ kinní kan ṣe àbí òun láìkì gangan wà á rẹ́nìkan tó sọ pé òun dislike ẹ̀ torí pé agbára méjèèjì ló ń máyé dùn bẹ́ẹ̀ bá ti pa èṣù agbára ọlọ́run gan ò ní lè hàn lójú ayé mọ́ iyì ọlọ́run ò ní yọ ṣẹ́yìn ò mọ̀ wípé nítorí òkùnkùn ni ìmọ́lẹ̀ ṣe ń níyì ni ẹ mọ̀ nítorí pé òkùnkùn wà ní ìmọ́lẹ̀ ṣe ń níyì tẹ́ ẹ bá ti lè pa òkùnkùn ìmọ́lẹ̀ ò ní wúlò mọ́ ìyà òkùnkùn á jẹ yín torí pé òkùnkùn yẹn náà wúlò ìyà òkùnkùn á ṣe kíni á jẹ ọmọ èèyàn nítorí pé òkùnkùn yẹn náà ó wúlò ààyè ibi tó wúlò sí ló kàn yàtọ̀ ibi tó jọ wúlò sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni so agbára tó ń pera ẹ̀ sí méjì yìí òun gangan ni agbára adẹ́dá aṣẹ̀dá tí gbogbo ayé ń wárí fún agbára tó ń pera ẹ̀ sí méjì yìí òun lágbára tí ò nírú agbára tí ò nírú tó jẹ́ wípé bàbá tiẹ̀ ń wádìí ẹ̀ sọ́tún wádìí ẹ̀ sósì bàbá wa sórí ẹ́nájì a sọ wípé ẹ́nájì méjì ni wọ́n fi dá ayé so bó bá ní ọlọ́run ọba má jẹ́ kí èṣù ó exist bíi pé oníkọ́lọ́run fún ara ẹ̀ má exist ni nítorí pé báyé ò bá ṣe é ọlọ́run ò ní gbà ẹ́ báwo ló máa mọyì ẹni tó lè gbà ẹ́ nígbà tó bá rẹ́ni tó lù ẹ́ o lè mọyì ẹni tó lè gbà ẹ́ o lè mọyì iyè nígbà tó bá rí ikú o lè mọyì àlàáfíà nígbà tó bá rí àìlera ọlọ́run má jẹ́ àárín ìnira o lè mọyì owó o lè mọ yí owó àyàfi tó o bá fi jọ́ kan ṣàìní wàá rò pé kò yẹ kéèyàn máa lòwò bẹ́ẹ̀ ni gbogbo àwọn nǹkan báyìí méjì méjì ńlá agbára tí wọ́n fi ṣètò ayé
ohun ni a o fi ni safeku se mo yi pe ninu eto aye a o ma ri nibi duality yen e ja so pe esin muslimi du esin kristiani du a meji ntaku ara won nibi pe a fe jere okan nibi jijere okan a meji ntaku ara won ki se pe won ja ni mo ntu lati so tori pe ohun kan ibi kan soso ni mejeji fe ko omo eyan lo tori pe awon esin mejeji lo kale lodo ti wa nbi ni esin po o so awon mejeji awon bara won fa pe ohun pipe eniyan soju ona todo ti wa lo daaju awon keji na ni pipe eyan soju ona todo ti wa lo daaju ohun te fi bo ti esin mejeji pe ti won fi kede fun omo eyan ni pe ninu a o mu owo ijoba olorun ijoba olorun lodo kristiani ohun na lalujo na lodo muslimi so tabi to ba ti le gba o se kini o wona ahmed olare waju doc won ina won dun lati wa pelu wa lale inu ti wa na dun lati re message lale so body yi agbara mejeji lo di agbara positive and negative yi lo di odidi body kan to ndari aye so nibi to ba ti ri olohun afi ko ri keji e nbe nibi to ba ti ri keji e afi ko ro olohun nbe so la kan fi gba pe awon kan so pe ohun na lo nse mejeji jare ko kan fe ki a pe won lo baburuku awon kan gba be won ni nitori bi pe iroyin aburu o gbodo wa lara oba ti nje olohun nitori idi eyi la o fi ma fi iroyin aburu royin esu ta o ma wa fi iroyin re royin olorun nibi ti adun ba ti nsele a o ma lo olorun lo se nibi ti aburu ba nsele a o ma so pe esu satani lo se a o ma ni eje adi ota fun satani o nitori pe ota wa ni ota baba nla wa ni eje bi o ba wa si satani awon leka wa bere pe ti o ba si satani se wo le ma je eyan ti aniyan olohun ti ero n gba olohun ba so pe e ma bi si e ma re si bi o ba si satani to ni ko mo eyan ma bo lori ile ko le si bibi si re si iwo to n ba satani so ta yi go ni raye toro ni si ninu aye gege bi eniyan lati wa ba esuja positive and negative eje amulara spirit ka so yi pe angel michael gege bi elesin kristiani se n pe holy michael e ma ti eja daruko eja so wi pe emi kosa ile ti mo fe daruko michael ni wi pe igbagbo gbogbo elesin kristiani ohun ni wi pe ohun ni michael yi ni emi to n jagun se mo wi pe michael yi ni emi to n jagun igbagbo ti yoruba ni wi pe ogun ogun ni orisa ti n jagun mo fẹ ka gboro yiye lọtọtọ laipẹ a ma to ṣalaye n to wa lara body ati soul to fi n dapọ ti orisa to fi wa diwọn aiji ti a ohun gbogbo eniyan ko pe emi mimọ ṣugbọn ko ni like lati pe orisa kini yato awọn emi ati awọn orisa ṣe wọn ti e lajọṣepọ ko ma ti e jẹ pe orisa gan ni emi to n pe yen ko ma de jẹ pe emi to n pe yen gangan lo orisa ti won n pe nibi michael yi ohun ni gẹgẹ bi agboye kristiani michael yi ni emi to n jagun jagunjagun odi ọrun wa ni ida michael o ya wa ba mi bẹ awọn ọta mi wọn a tún ma kọrin wípé michael olùṣègùn yára sọkalẹ wa lónìí ṣẹgùn rẹ má ṣe dúró pẹ mọ wọn a tún ma fi kọrin pé kí michael olùṣègùn kó wá ṣẹgùn fún wa nítorí pé wọn gbà pé òun nìkan la nílò nígbà tí ọmọ èèyàn bá wà lójú ogun lágbàmí ogun ayé michael yìí ẹ já mú lápèjúwe
Ìwọ ń jẹ́ positive kan, ọ̀tá ẹ̀ ń jẹ́ negative. O wá ń pe energy kan tó ń pè ní Michael kó wá bá ẹ bá ọ̀tá ẹ̀. Ṣé èèyàn kọ́ ni ọ̀tá ẹ̀ tó fẹ́ bá jà ẹ̀? Èèyàn náà ní ṣe Ọlọ́run náà ló dà bí? Ok, Ọlọ́run ló dà. Michael tó ní wá bá jà, kí ló dà wọn? Ọlọ́run náà ló dà, wọ́n lọ́lọ́run ló dà. Ok. O wá ní kí Michael ó wá ṣiṣẹ́ aburú. Ṣé o mọ̀ pé ṣé aburú ló rán? Méjì méjì lọ́lọ́run dá gbogbo nǹkan. Bẹ́ẹ̀ ni Haruna Mujida Jibike Shitu. Méjì méjì lọ́lọ́run dá gbogbo nǹkan nílé ayé. Michael tó ní kó wá jàyé. Ṣé o mọ̀ pé ṣé aburú ló rán ni? Holy Ghost fire wá pa àwọn ọ̀tá mi run. Àrá ò dé ọrun o. Wá sọ pa gbogbo ẹni tó bá ní kí n má jẹ èèyàn. Àdúrà ni lọ́dọ̀ tiẹ̀, èpè ni lọ́dọ̀ ẹni tó ń ṣe fún. So one positive may soon abi immediate negative ni positive tẹlòmíì máa ń jẹ. Yóò máa jẹ́ positive lọ́dọ̀ tiẹ̀, á dẹ̀ máa jẹ́ negative lọ́dọ̀ ẹlòmíì. Tó bá ní kó bẹ́ẹ̀ pa wọ́n. Tó wá pa wọ́n lóòótọ́, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, ìṣẹ̀lẹ̀ ikú pípa. Pípa tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn kìí ṣe ń re. Ṣùgbọ́n láàrin yẹn, nígbà tí ẹ̀mí yìí bá ń ṣiṣẹ́ ire, tó bá ń ṣiṣẹ́ yìí lọ́wọ́, yóò máa jẹ́ ẹ̀mí ire lọ́dọ̀ tiẹ̀ tó ní pó favour ẹ̀. Tó bá wá lọ́dọ̀ àwọn tó pa ìkọ́nà àmọ̀lẹ́bí wọn, lọ́dọ̀ ẹbí tó pa ọmọ wọn, lọ́dọ̀ ìyá tó pa ọmọ ẹ̀, kí ló rò pé yóò máa sọ pé ṣẹlẹ̀? Ìṣẹ̀lẹ̀ aburú ló ṣẹlẹ̀ nínú lọ́dọ̀ tiwọn. Ìyẹn túmọ̀ sí pé ohun tí wọ́n pè ní positive yẹn, negative ni ní ọ̀dọ̀ ẹlòmíì, nítorí pé ìbànújẹ́ ló dá sílẹ̀ nínú ọ̀ràn wọn. Tóun náà bá gbèrò orú ẹ̀ sí ẹ, ìbànújẹ́ ló dá sílẹ̀ nínú ìran tìyẹ náà. So ìbànújẹ́ lọ́dọ̀ ẹnìkan ni ó máa jẹ́ ìdùnnú lọ́dọ̀ ẹnìkan. Bẹ́ṣù bá fẹ́ nìkan kò, yóò wá gbé lọ pàdé ẹnìkan tí ìyàn wá lò, tí ìyàn mú jẹ. Lápèjúwe, àpèjúwe ni òkè, ẹ jẹ́ kan ṣàpèjúwe ẹran kan. Ẹnìkan èèyàn méjì, ẹnìkan ó fún ọmọ yìí níkù. Ọmọ yẹn sunkún lọ bá. Ètò bí wọ́n yẹn ṣètò ayé nìyẹn o. Ẹnájì agbára ohun méjì ni wọ́n fi dá ayé. Ẹni yìí fún ọmọ yìí níkù. Ọmọ yẹn sunkún lọ bá ẹlòmíì. Ẹni yẹn wá sọ pé àpẹ̀lẹ́ ó fọwọ́ra lórí wá fún lówó pé ó fún ní lápèjúwe ó fún N100 lọ fi ra biscuit. Àbí ká sọ pé ó fún ní N1000 pẹ̀lẹ́ lọ fi ra biscuit. Bí ò bá jẹ́ kó, kò ní lè gba 1000. So yẹn la fi máa sọ pé gbogbo ìwọ tó ń sáfogun òun tọrọ ẹni, ẹnìkan kì í sáfogun. Èèyàn máa ń dojú kogun, wàá dẹ̀ lè wún ènìyàn. Gbogbo ẹni tó bá sáfogun ò lè wún ènìyàn. Èèyàn ń dojú kogun ni nínú ayé, wà fèsì ẹ̀, wàá dẹ̀ wún ènìyàn. Ṣó ti yé Ọlọ́run má jẹ́ kó, Ọlọ́run má yẹ kógun ayé ó borí wa. Má jẹ́ ajá yìí tá à ní borí. Wà fèsì ẹ̀, wàá dẹ̀ wún ènìyàn. Ayé ò ní shortcut. Nígbà bí ètò ò bá jẹ́ kó, ò ní rere. Nítorí pé ìbànújẹ́ yẹn ni ó gbé e pàdé aláàánú. Wàá lè rojọ́ pé ìyá mà jẹ mí o. Níjọba ẹ̀, mò ń wá lágbájá lọ, òun já sí gọ́tà. Níjọba ẹ̀, òun tún ní kóun tún wá lọ. Mọ́tò gbá òun lọ́ọ̀sìpítù lòun ti pàdé ẹnìkan. Ẹni yẹn ṣe báyìí. Wàá ka sítórì ilẹ̀ fàlànú ẹ̀. Tí sítórì bá pọ̀, òun náà ò gbé ìyá mà ti jẹ o. Nítorí ìdí èyí, màá ràn ẹ́ lọ́wọ́. Nítorí ìyà tó pọ̀ tó jẹ́, ni ó gbé ẹ pàdé ẹni tí ó mú ẹ kúrò nínú ìyà. Nígbà tó o bá ní ìtàn láti pa, ó possible káti yọ kúrò nínú ìṣòro má sí. Tí o bá sí ìṣòro, kò lè sí ìtúsílẹ̀. Tí o bá sí èṣù, kò lè sọ́lọ̀. So ìwọ tó o bá ń pariwo pé Kọ́lọ́run ó pa èṣù rẹ, òun gbàdúrà Kọ́lọ́run gan má sí ni. Nítorí pé látara arógun má sá bẹ́ẹ̀ ni, látara bíbẹ èṣù ni ó jẹ́ kí adùn tó wà lára ọba àgbà ni ó jẹ́ kádùn náà máa yọ. Ẹ já fàdàgbà ètò yìí rọ̀ síbi àwọn àlàyé pọ̀ lábẹ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí.
ohun wa ka salaye ju bayi lo nibi oro ta de sugbon nitori aje ta wa tolorun ti ni kiti o ti ma gbo wa lori afefe awon ohun ti eti si le gbo ti aye yi si le gba wa lati salaye lowo lowo yi en la salaye bolorun ba tun wa mu wa tesi waju bolorun ba ni ka gbo yi o tun po ko tun bo po si tolorun ba ni ki omo eyan o tun bo gbo wa ye si boya nigba to ba ya a o ma salaye pupo si ohun to nje ipile ipile agbara gbogbo aye ohun to nje ipile ohun gbogbo nitori pe nigba ta ba nsoro positive and negative agbara yi o wa ninu awon iwe mimo ti e na nloro kan ti mo so wi pe so ye ko wa ninu bibeli ohun kan ti a le fi ta le fi gbe eyan de pe a fe ki ele yo ma je eyan mo lo mu samu bayi ko fi ku nkan bayi bo ba ti se aye oni gbohun eniyan mo so ye ko wa ninu qurani ohun ta fi n deru eyan nu pe baba ti se bayi baba ti se bayi to ba mu aya yi to ba fi kun to ba wa nu moto moto e ma accident ni yo wa nbe nitori pe agbara otun ati ose ni won fi se to gbogbo nkan to ba dose to nbo a ma pade o number te ma pe wa se lati bere bere abi lati se wadi nipa kadara yin abe fe mo nipa message of life abe fe keko nipa irawo e pe sori number 08060217997 le kan si 08060217997 ma gbagbe lati share message of life gbogbo oju to n gbo mi gbogbo oju to n wo mi eti to n gbo mi lose to n bo a ma wole pelu a ohun tuntun ti o ja aye laya a ma wole pelu e lose to n bo ti ta ma fi pade lose to n bo awa la o ma wa o eyin ni a o se ma ba olohun ni ja fe ni ko sawati ninu wa adedirin adegbite to yin we mimo when this is my time of joining this program this is this program have fixed time to be on live well o da pe tin ba gbo ibere yin aye se program yi ni igba ta ma nse lori afefe be ni ago mejo ale 8 pm ni every thursday ni a ma nse ni ori message of life ni bi e na le ma darapo mo wa ke se ma gbagbe lati wo awon previous lectures ti a ti se e follow page yi ke de on notification so wo gba ta ba ti wo online facebook wa le ma fi han ye wipe amoye agba ti wa ni online e le join wa olohun a fi so ise wa titi di ose to nbo ma gbagbe lati subscribe si morf tv lori youtube morf tv molf tv to ba ti search fun morf tv wa pade amoye agba nbe olohun a fi se so wa orun le lasun o daru.